Ẹ kú dédé ìwòyí. Ẹ jẹ́ kí a gba àdúrà. Àkórí àdúrà tí a ó gbà lénìí ni ìgbà mi di ọwọ́ rẹ, apá kìíní. Tí a bá wo inú ìwé Oníwàásù orí 3, mo fẹ́ ka ẹsẹ̀ bíi mélòó kan fún wa ká tó bẹ̀rẹ̀ sí ní gba àdúrà. Tí ó kà báyìí wípé olúkúlùkù ohun ni àkókò wà fún, àti ìgbà fún iṣẹ́ gbogbo lábẹ́ oòrùn. Ìgbà bíbí ni, ìgbà kíkú, ìgbà gbígbìn àti ìgbà kíká ohun tí a gbìn. Ìgbà pípa àti ìgbà ìmúláradá, ìgbà wíwó lulẹ̀ àti ìgbà kíkọ́, ìgbà sísọkún àti ìgbà rírẹ́rìn, ìgbà sísọ̀fọ̀ àti ìgbà ijó, ìgbà kíkó òkúta dànù àti ìgbà kíkó òkúta jọ, ìgbà fífọwọ́ kóni mọ́ra àti ìgbà fífàsẹ́yìn ní fífọwọ́ kóni mọ́ra, ìgbà wíwárí àti ìgbà sísọnù, ìgbà pípamọ́ àti ìgbà sísátì. K'Olúwa kó bùkún ọ̀rọ̀ rẹ̀. Gẹ́gẹ́ bí a ti kà á yẹn, onírúurú ìgbà ni ó wà. Onírúurú ìgbà. A ó fi àwọn ìgbà yẹn, òun náà la ó fi máa gbàdúrà ní orúkọ Jésù. Ìgbà wa yóò san wá. Ìgbà ikú kò ní wọlé tọ̀ wá. Ìgbà ìdíbàjẹ́ kò ní wọlé tọ̀ wá. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa, ìgbà mi di ọwọ́ rẹ. Olúwa, ẹ bá mi pa á mọ́. Olúwa, ẹ bá mi pa ìgbà mi mọ́. Ohunkóhun tí a bá fi lé lọ́wọ́, ó ní òun lè pa á mọ́ títí di òpin. Nítorí náà la ṣe sọ pé Olúwa, mo fi ìgbà mi lé ọ lọ́wọ́. Olúwa, ẹ bá mi pa á mọ́. Olúwa, ẹ pa ìgbà mi mọ́. Olúwa, ẹ bá mi pa ìgbà mi mọ́. Olúwa, ẹ bá mi pa ìgbà mi mọ́. Olúwa, ẹ bá mi pa ìgbà mi mọ́. Bóyá ẹ ń gbọ́ mi bí ẹ ti ń wò mí yìí, bóyá ìgbà tí ẹ wà nísinsìnyí ní ìgbà àti lọ sí ilé ìwé. Mo bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn ọmọ kéékèèké. Bóyá ìgbà láti lọ sí ilé ìwé àwọn ọmọ wa ni, bí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, wọ́n ti tún wọ inú oṣù táwọn wà, ìgbà ọ̀pọ̀lọpọ̀ ilé ìwé wọlé. Olúwa, ìgbà àwọn ọmọ mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ilé ìwé kékeré, kindergarten, ọmọ mi tún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ilé ìwé primary school. Ọmọ mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ilé ìwé gíga ti secondary. Ọmọ mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ilé ìwé ti university. Ẹlòmíì tún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ilé ìwé ìpele tó tún ka ju ti university àkọ́kọ́. Ìgbà ni gbogbo nǹkan. Ẹ jẹ́ gbàdúrà fún àwọn ọmọ wa. Bí àwa náà bá sì wà tá a sì ń lọ sílé ìwé, ẹ jẹ́ ká gbà fúnra wa. Ṣùgbọ́n ẹ jẹ́ gbà fún àwọn Olúwa, ìgbà àwọn ọmọ mi dọwọ́ rẹ. Olúwa, ẹ bá mi mójútó. Ìgbà àwọn ọmọ mi dọwọ́ rẹ. Olúwa, ẹ bá mi mójútó. Bí wọ́n ti bẹ̀rẹ̀ ilé ìwé yìí, níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ yìí, ẹ fi gbà rọ̀ wọ́n lọ́rùn. Ìgbà àti kàwé, Olúwa, ẹ fi rọ̀ wọ́n lọ́rùn. Ìgbà àti lọ sílé ìwé yìí, ẹ fi rọ̀ wọ́n lọ́rùn. Ẹ má jẹ́ kí ohunkóhun kó gbógun ti ìgbà àwọn ọmọ mi. Ọmọ mi á lọ sílé ìwé, ó fẹ́ lọ kàwé, ṣùgbọ́n wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ṣe yẹ̀yẹ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ní tìsọ́ yìí. Ọmọ mi títorí ìbẹ̀rù pé wọ́n tìsọ́ yìí kò ní lọ sílé ìwé. A kàn máa lọ, a dẹ̀ máa padà. Òbí òjẹ̀ ní mọ̀ pé kò débi tó lọ. Kì í sì ṣóun ló fẹ́ ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n torí pé àwọn ẹgbẹ́ rẹ̀ fi ṣe yẹ̀yẹ́ ni. Ìgbà ni. Olúwa, ọmọ mi ò lọ sílé ìwé gíga yunifásítì láti lọ join ẹgbẹ́ búburú. Ṣùgbọ́n nígbà táwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní fà á, ó rí bí wọ́n ṣe ń ṣe ní iyì ni. Bá ti ń ṣe ní, a join ẹgbẹ́ búburú, a dẹ̀ di nǹkan míì. Ẹ jẹ́ sọ fún Olúwa, ìgbà àwọn ọmọ mi dọwọ́ rẹ̀. Olúwa, ẹ fi rọ̀ wọ́n lọ́rùn. Ẹ fi gbà wọ́n rọ̀ wọ́n lọ́rùn. Ẹ má jẹ́ kí wọ́n di ìdàkudà mọ́ mi lọ́wọ́. Èmi náà, bóyá ìwọ náà lọ sílé ìwé, Olúwa, ẹ fi gbà mi rọ̀ mí lọ́rùn. Ẹ jẹ́ kó yé mi. Ògo ni fún orúkọ Olúwa. Ìgbà kan ni ìgbà tí èèyàn tún ní ọkọ tàbí tí èèyàn ní aya. Olúwa, ìgbà àkókò ìlọ́kọ àti ìláya. Olúwa, ẹ fi ràn. Bó bá jẹ́ àwọn òbí ni, ẹ jẹ́ gbà fún àwọn ọmọ wa. Olúwa, ìgbà àti lọ́kọ, ìgbà àti ní aya. Olúwa, ẹ fi ràn àwọn ọmọ mi lọ́rùn. Ẹ má jẹ́ kí wọ́n ṣègbé. Ṣebí ìgbésẹ̀ kan náà ni tí wọ́n bá ti gbé dáadáa. Ìgbà yẹn á dẹ̀ máa ràn wọ́n lọ́rùn lọ. Ṣùgbọ́n tẹ́lòmíì bá tún gbé tí kò bá gbé bó ti yẹ kó gbé, á mú ẹkún lọ́wọ́, á mú ìdìbàjẹ́ wá fún ẹlòmíì, ó tilẹ̀ mú ikú lọ́wọ́. Ẹ jẹ́ gbàdúrà. Bóyá o wà ní èyí, ìwọ ló wà ní ìpele àti ní ọkọ tàbí àti ní aya. Gbàdúrà. Olúwa, ìgbà mi yìí, Olúwa, ẹ fi rọ̀ mí lọ́rùn. Ẹ bá mi gbé. Ìgbà fífẹ́ ni à ń pè ìgbà. Bíbélì sọ bẹ́ẹ̀. Ó ní ìgbà fífẹ́ nìyẹn. Olúwa, ẹ fi rọ̀ mí lọ́rùn. Ẹ jẹ́ kẹ́ni rere kó fẹ́ mi. Ẹ jẹ́ kẹ́ni rere kó fẹ́ àwọn ọmọ mi. Àwọn alúnípa, àwọn asọ́nidé èrò ẹ̀yìn, ẹ má jẹ́ kó fẹ́ àwọn ọmọ wa. Olúwa, fi ìgbà yìí rọ̀ àwọn ọmọ wa lọ́rùn. Ìgbà fífẹ́, Olúwa, ẹ fi ràn àwọn ọmọ wa lọ́rùn. Àwọn tí àṣẹwà ní ipò fífẹ́, ìgbà fífẹ́, Olúwa, ẹ fi rọ̀ mí lọ́rùn. Olúwa, ẹ fi rọ̀ mí lọ́rùn. Ògo ni fún orúkọ Olúwa. Ẹ jẹ́ tẹ̀síwájú. Ẹ sọ fún Ọlọ́run, ìgbà bíbí, Olúwa, ẹ fi rọ̀ àwọn ọmọ wa lọ́rùn. Bóyá àwa òbí, bóyá àwọn ọmọ wa, ó máa dé ìgbà kan, wọ́n máa pè wá ní grandma, yẹn ni pé ọmọ wa ti bímọ. Ṣùgbọ́n nígbà tí ọmọ wa fẹ́ bímọ yẹn, bóyá wọ́n ń wóyún ni, ẹlòmíì ti ṣègbéyàwó ọdún kan, ọdún méjì, ọdún mẹ́ta, wọ́n ti ń ka ọdún fún, kò tí ì rí oyún ní. Ìgbà bíbí ni. Olúwa, ẹ fi rọ̀ wọ́n lọ́rùn. Ẹlòmíì á máa sọ wípé ní oṣù keje mo máa lóyún, á sì lóyún. Ẹlòmíì sọ pé mo ti kà á dáadáa, àsìkò tí olùdé mi yóò bọ́ sí inú oṣù kẹwàá ni mo máa lóyún sí, á sì
sì lóyún, ṣùgbọ́n ẹlòmíì á dẹ̀ dúró ìgbà bíbí Olúwa ẹ fi rọ̀ àwọn ọmọ mi lọ́rùn, Olúwa ẹ fi rọ̀ wọ́n lọ́rùn. Ìwọ náà sọ fún Ọlọ́run ìwọ ọmọ ìgbà bíbí Olúwa ẹ fi rọ̀ mí lọ́rùn. Nígbà tí mo fẹ́ bí ọkùnrin Olúwa ẹ fi rọ̀ mí lọ́rùn. Nígbà tí mo fẹ́ bí obìnrin Olúwa ẹ fi rọ̀ mí lọ́rùn. Mo mọ̀ nígbà tí mo wà ní kékeré ẹ̀gbọ́n mi kan sọ fún mi, ó ní tó bá ti fẹ́ lóyún báyìí ó lóyún ọmọkùnrin lòún fẹ́ ní. Ẹ̀yin ènìyàn mi oyún ọmọkùnrin ni. Ìgbà tó tún yọ ní tó bá ti fẹ́ bímọ lé ọmọbìnrin lòún fẹ́ bí, bó dẹ̀ ṣe ni nìyẹn. Ọlọ́run fi rọ̀ Ọlọ́run ni o. Síbẹ̀síbẹ̀ àwa kan wà bá ti ń bí ọmọbìnrin là ń bí ọmọbìnrin kíkà lè bí ọmọkùnrin àti bímọ. Ìgbà tó yẹ ká tẹ̀ tún dúró ìbímọ nítorí pé àwọn ọkùnrin tàbí àwọn obìnrin ó tún yẹ ká tún bí. Ìgbà ni Olúwa ìgbà ọmọ bíbí Olúwa fi rọ̀ àwọn ọmọ mi lọ́rùn, Olúwa fi rọ̀ mí lọ́rùn, Olúwa fi rọ̀ wá lọ́rùn. Ògo ni fún orúkọ Olúwa. Ìgbà títọ́ ọmọ ńkọ́? Ìgbà títọ́ ọmọ ọ̀tọ̀ ní kéèyàn wọ́kọ, ọ̀tọ̀ ní kéèyàn rọ́kọ, ọ̀tọ̀ ní kéèyàn wáyà, ọ̀tọ̀ ní kéèyàn ráyà, ọ̀tọ̀ ní kéèyàn bímọ, ọ̀tọ̀ ní kéèyàn lè tọ́ ọmọ. Kì í ṣe bíbímọ, kì í ṣe ẹni tó bímọ. Yorùbá máa sọ pé ẹni ọmọ sin kọ́mọ tiẹ̀ tó sin ni kí ọmọ kó lè dára. Bíbélì sọ wípé tọ́ ọmọ rẹ ní ọ̀nà tí yóò rìn. Ká wá rí ọmọ yẹn tọ́ ní ọ̀nà tí yóò rìn ní ọjọ́ ọ̀la kí ọkàn wa kó lè balẹ̀. Ìgbà ni o Olúwa, ìgbà àkókò tí mò ń tọ́ ọmọ yìí, àkókò tí mò ń tọ́ àwọn ọmọ Olúwa ẹ fi rọ̀ mí lọ́rùn, Olúwa ẹ fi rọ̀ mí lọ́rùn. Àwa tá a wà níbi tí kò ti sí ẹ̀gbọ́n, tí kò sí àbúrò, tí kò sí ẹni tá a bá wa mú àwọn ọmọ ká tó ṣiṣẹ́, ká tó tọ́jú ilé, ká tó tọ́jú àwọn ọmọ yẹn. Olúwa ẹ fi rọ̀ mí lọ́rùn. Ìgbà títọ́ ọmọ Olúwa ẹ fi rọ̀ mí lọ́rùn. Ìgbà títọ́ ọmọ ẹ wo ní orílẹ̀-èdè míì níbi tí wọ́n ti ń gba àwọn ọmọ ọ̀dọ̀ pé kí wọ́n bá wọn jókòó ti ọmọ tí wọ́n san wọ́n àti wọ́n tún sanwó fún àwọn ọmọ ọ̀dọ̀ yẹn, wọ́n tún ṣe àwọn ọmọ níṣekúṣe, wọ́n mọ̀ ọmọ wọlé ẹgbẹ́kẹ́gbẹ́, wọ́n fa wàhálà. Olúwa ní títọ́ àwọn ọmọ yìí ìgbà ni Olúwa ẹ fi rọ̀ mí lọ́rùn, Olúwa ẹ fi rọ̀ mí lọ́rùn. Ìgbà títọ́ àwọn ọmọ Olúwa ẹ fi rọ̀ mí lọ́rùn, Olúwa ẹ fi rọ̀ mí lọ́rùn. Ẹ jẹ́ ká wò ó, ìgbà náà ní sísin Ọlọ́run. Ìgbà nínú gbogbo àwọn nǹkan tá a kó jọpọ̀ yẹn, ìgbà fífẹ́ àti ìgbà kíkọrin. Ara ìgbà fífẹ́ náà ni pé kí a fi Ọlọ́run wa, kí a ní àkókò, kí a ní àyè àti ìgbà láti sin Ọlọ́run wa. Tá a bá sọ pé torí pé à ń lọ bí iṣẹ́ tàbí torí wípé à ń tọ́mọ tí a ò bá fi ti Ọlọ́run ṣe, ẹ rí i pé ìgbà á tún kọjá lọ, á di wípé a kọ ohun tí kò yẹ ká ṣe àṣe. Olúwa ìgbà láti bá ọ rìn ní pípé nínú ẹwà wà mímọ́ Olúwa ẹ fún mi. Ìgbà láti jẹ́ ọmọ Ọlọ́run tòótọ́ Olúwa ẹ fún mi. Ìgbà láti sìn, láti jáde kí n polongo orúkọ rẹ, kí n lè ṣiṣẹ́ nínú ilé mímọ́ rẹ, kí n lè jẹ́ olùfọkànsìn tòótọ́. Olúwa ìgbà yìí Olúwa ẹ fi rọ̀ mí lọ́rùn. Ẹ jẹ́ á gbàdúrà fún ohun tó ṣe pàtàkì ni o. Ìgbà láti wá àyè láti sin Ọlọ́run. Kéèyàn kó jí ní òwúrọ̀ pẹ̀lú gbogbo ìjàkadì bá ó ti lọ bá ó ti ṣe, kéèyàn kó jí kó lè jókòó ìṣẹ́jú mélòó kan kó lè gbàdúrà. Ìgbà ni o Olúwa fi ìgbà rọ̀ mí lọ́rùn láti gbàdúrà. Ìgbàdúrà gbígbà Olúwa fi rọ̀ mí lọ́rùn. Ìgbàdúrà gbígbà wíwá ojú yín nígbà tí mo bá jí, nígbà tí mo bá ń sùn lórí ohun gbogbo. Ìgbà yìí gan Olúwa fi rọ̀ mí lọ́rùn. Béèrè ìwọ yóò rí gbà, wá kiri ìwọ yóò rí kànkùn a ó ṣe fún wọn. Béèrè fún ìrọ̀rùn ìgbà láti máa gbàdúrà. Olúwa ẹ fún mi. Ẹ béèrè fún ìrọ̀rùn ìgbà láti máa ka Bíbélì. Ìgbà láti máa ka Bíbélì. Ọlọ́run a máa wá Ọlọ́run ni. Tá a bá ti wá a máa rí. Báwo la sì ṣe lè wá Ọlọ́run? A ó wá Ọlọ́run nínú ọ̀rọ̀ rẹ̀. Oore ọ̀fẹ́ ìgbà Olúwa fi ìgbà mi rọ̀ mí lọ́rùn láti ka ọ̀rọ̀ rẹ̀. Ẹlòmíì kó tó jókòó ìṣẹ́jú kan pé òun jókòó báyìí òun fẹ́ ka Bíbélì ó ti sùn lọ. Ìgbà ni ò rọ̀ Ọlọ́run o. Ìgbà bí ka Bíbélì ni ò rọ̀ Ọlọ́run o. Ṣùgbọ́n ẹlòmíì tí ìgbà Bíbélì tó rọ̀ Ọlọ́run tó bá ti ṣe gbogbo tó bá ṣe tán tó bá ti jókòó yẹn ó jókòó nìyẹn o. Olúwa ẹ fi ìgbà rọ̀ mí lọ́rùn. Ìgbà láti ka Bíbélì Olúwa ẹ fi rọ̀ mí lọ́rùn. Ìgbà láti gbé ìgbé ayé ìwà mímọ́ Olúwa ẹ fi rọ̀ mí lọ́rùn. Ẹlòmíì kó tó sọ̀rọ̀ mẹ́wàá ó ti parọ́ mẹ́wàá. Ìgbà ni ò rọ̀ Ọlọ́run. Ìgbà ni ò rọ̀ Ọlọ́run. Olúwa ìgbà ẹ fi rọ̀ mí lọ́rùn. Ìgbà láti jẹ́ olóòótọ́ ẹ fi rọ̀ mí lọ́rùn. Ẹ̀yin èèyàn mi ṣe ń gbàdúrà. Àdúrà pàtàkì ni. Ìgbà láti jẹ́ olóòótọ́ ní orúkọ Jésù Olúwa ẹ fi rọ̀ mí lọ́rùn. Ìgbà láti jẹ́ olóòótọ́ sí ọ̀rọ̀ rẹ Olúwa ẹ fi rọ̀ mí lọ́rùn. Olúwa ẹ fi rọ̀ mí lọ́rùn. Ìgbà láti jẹ́ olóòótọ́ sí ọ Olúwa ẹ fi rọ̀ mí lọ́rùn. Oore ọ̀fẹ́ láti jẹ́ olóòótọ́ sí ọ Olúwa ẹ fi rọ̀ mí lọ́rùn. Ìgbà láti jẹ́ olóòótọ́ Olúwa ẹ fi rọ̀ mí lọ́rùn. Ìgbà láti sìn ọ́ gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà mi Olúwa ẹ fi rọ̀ mí lọ́rùn. Oore ọ̀fẹ́ láti sìn ọ́ ní ìgbà láti sìn ọ́ Olúwa ẹ fi rọ̀ mí lọ́rùn. Ìgbà láti polongo ọ̀rọ̀ rẹ, láti fi ọ̀rọ̀ rẹ fún àwọn ènìyàn Olúwa ẹ fi rọ̀ mí lọ́rùn. Ògo ni fún orúkọ Olúwa. Ògo ni fún orúkọ Olúwa. Jésù Olúwa wa. Àmín.